Yorùbá ní ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́ abánikówó ni ara nì. Nílẹ̀ Yorùbá, ìwọ̀fà ni ẹni tí a fi dúró lọ́dọ̀ ẹni tí a yáwó lọ́wọ́ ẹ̀. Ìwọ̀fà yìí, a nígbàgbọ́ wípé òun ni yóò máa ṣiṣẹ́ títí di ìgbà tí ẹni tí a yá lówó tí ó fi dá owó padà. Àmọ́ ẹni tó yáwó yìí ojú owó gan-an ló máa dá padà, kò ní ọ̀rọ̀ èlé nú. Nítorí pé ẹni tó dúró gẹ́gẹ́ bí ìwọ̀fà yìí yóò máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà pẹ̀lú olówó tó yáni lówó. Iṣẹ́ tí ìwọ̀fà yìí ń ṣe yìí, òun ló máa dúró gẹ́gẹ́ bí èlé lórí owó tí a yá wọn jáde. Abániyáwó ni ẹni tí Yorùbá ń pè ní onídùúró, léyìí tó jẹ́ wípé òun ló múni sẹ́yìn sọ wípé ẹ fún bí ò bá san, màá dá a padà. Ìgbàgbọ́ Yorùbá rèé, ẹnikẹ́ni tí ó bá dúró gẹ́gẹ́ bí onídùúró láwọn àsìkò ìgbà tí ẹni tó yáwó bá kọ̀ tí ò san, onídùúró yìí gan-an òun náà ni ayánilówó máa lé káàkiri. Òun ló fà á tí Yorùbá sì fi ń tẹpẹpẹ mọ́ wípé ìgbàkígbà tá a bá máa dúró fún yàn, ìgbàkígbà tá a bá máa yá owó jáde fún ènìyàn, ohun tó òun gbọ́dọ̀ jẹ́ ẹni tí a mọ̀ dójúdójú, a sì gbọ́dọ̀ mọ̀ wípé irú owó ọ̀hún tó fẹ́ yá náà agbára ẹni ká láti san padà láwọn àsìkò àti ẹni tó yáwó bá kọ̀ láti san. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti kóra wọn sínú wàhálà, wọ́n ti kóra wọn sínú ìdààmú látara wípé ohun tí wọ́n lọ ṣe onídùúró fún agbára àwọn fún ara wọn ò ká. Bẹ́ẹ̀ ni, ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́ abánikówó lára nì.